Ìpè fún aṣojú rere àti adarí tó ní àfojúsùn ló jẹ́ kókó ọ̀rọ̀ níbi ìpàdé ìta gbangba tí ẹgbẹ́ tó ń ṣe àfojúsùn fún Yayi ní Ìlà-Oòrùn ìpínlẹ̀ Ògùn ṣe. Nígbà ìpàdé náà, àwọn alẹ́nulọ́rọ̀ fẹnukò láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ará Ìwọ̀ Oòrùn ìpínlẹ̀ Ògùn láti pèsè olùdíje fún ipò gómìnà ní ọdún 27 tí yóò jáde láti Ìwọ̀ Oòrùn ìpínlẹ̀ Ògùn. Blessing Adéyùbá ń péjúpésẹ̀ sí gbọ̀ngàn Rotex ní òpópónà Ìbàdàn sí Ìjẹ̀bú-Òde níbi tí ètò náà ti wáyé, ó sì jábọ̀ ìròyìn ẹgbẹ́ròyìn náà síwájú sí i. Ìlà-Oòrùn ìpínlẹ̀ Ògùn ni ó kàn láti ṣe ìpàdé ìlú lórí ìran Yayi lẹ́yìn ìgbà tí ìpàdé ọ̀hún wáyé ní Ìwọ̀ Oòrùn ìpínlẹ̀ Ògùn ní oṣù kan sẹ́yìn. Ìpàdé náà jẹ́ ọ̀nà láti ṣàlàyé ìran àti ìṣe aṣòfin Ọlámilékan Adéọlá tí gbogbo ènìyàn mọ̀ sí Yayi lórí ìfẹ́ rẹ̀ sí ipò gómìnà ìpínlẹ̀ Ògùn àti láti tún ṣàtìlẹ́yìn fún ìfẹ́ rẹ̀ sí òṣèlú. Kó àwọn alẹ́nulọ́rọ̀, àwọn olórí òṣèlú ti ẹgbẹ́ All Progressives Congress, olórí ìlú àti lọ́balọ́ba káàkiri gbogbo agbègbè ìjọba ìpínlẹ̀ mẹ́sẹ̀sán ní Ìlà-Oòrùn ìpínlẹ̀ Ògùn jọ. Nínú ọ̀rọ̀ ìkọ̀ọ̀kan wọn, olùdarí gbogbogbò ti ẹ̀ka Ìlà-Oòrùn ìpínlẹ̀ Ògùn lórí ìran Yayi, Honorable Ọdúnlẹ̀yẹ Ọdúnjọ àti olùdásílẹ̀ ẹgbẹ́ náà, Comrade Níyì Ọ̀ṣọ́bà, ṣàlàyé pé ìdí ìpàdé náà ní láti jíròrò lórí ọjọ́ iwájú ìpínlẹ̀ Ògùn àti ìdí fún olórí tí ó ní ìran fún ìpínlẹ̀ Ògùn. Sẹ́nitọ̀ Adéọlá Ọlámilékan Yayi níbi àwọn ẹ̀kọ́ tó ń gbà lọ́wọ́ wọn gẹ́gẹ́ bí gómìnà tó ń fẹ́ wá láti. Nígbà tí ó sọ̀rọ̀ níbi ìpàdé náà, Ògbóyè Ọ̀tá Àwórì Honorable Olúṣẹ́gun Òjòlówó yànnàná àkòrí ìpàdé náà. Ó tẹnumọ́ pé ìpínlẹ̀ Ògùn nílò olórí tuntun tó ní ìran rere tí ó sì lè dojúkọ àwọn ìpèníjà tó dojúkọ ìṣàkóso òde òní. Bá ṣe ìpàdé yìí, àwa bá àwọn ọ̀nà wa ní Ògùn sọ̀rọ̀ ilẹ̀ Ògùn fíṣọ̀nà wọ́n jọ fún Ògùn West ní opportunity ilé láti fi ṣàtìlọ́ fún Ògùn West nítorí pé Sẹ́nitọ̀ Ọlámilékan Yayi ó jẹ́ ẹni tí ó ní nǹkan tó lè fi ṣe. Díẹ̀ lára àwọn olùkópa tún sọ èrò wọn àti ìdí tí wọ́n fi gbà pé ó yẹ kí Ìwọ̀ Oòrùn ìpínlẹ̀ Ògùn gbé olùdíje sí ipò gómìnà jáde ní ìdìbò tí ó ń bọ̀. Lára àwọn ohun tó wáyé níbi ìpàdé náà ni ìbéèrè àti ìdáhùn àti ìjíròrò lórí àwọn ọ̀nà tí ìdàgbàsókè yóò gbà bá ìpínlẹ̀ Ògùn. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Blessing Adéwuyì ló ṣàtúpalẹ̀ ìròyìn.